wọn pàtí di ojú wọn lè gbọ́ kò sí kí lẹ́sìn Muhammad wà ń dààmú. ìjọba ìbínú brọ́dà mi ta ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣé Muhammed. mi ò fẹ́ mọ̀ ọ̀rọ̀ Allah ló fẹ́ mọ̀ Allah ló sọ̀rọ̀ ọ̀rọ̀ Allah ló sọ̀rọ̀ Allah ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ Quran 2 verse 6 Quran 2 verse 7. Now brother mi sorry mo sọ pé mo ní layman mi understand the Quran I said it when I came here abi. Now àwọn tó lè interpret ibẹ̀ yẹn fún ẹ àwọn tó bá jẹ́ scholar ọlọ́run ọba ló mú gbogbo kó tó ṣo gbogbo ìdí mò ń sọ lónìí ọlọ́run mẹ́rin tó bá gbọ́ ọmọ ẹjọ́ òní gbà kí ni tó wá ń farabalẹ̀ èyàn ò ní gbọ́ òmí ìgbẹ́ kó bá deliver message ní òkan ẹ̀ èyàn ò ní gbọ́ òmí ìgbẹ́ kó bá deliver message tó bá wọ pé òkè gbogbo èyàn ò ní gbà torí ẹ̀mí olùṣẹ́ mi fẹ́ stress ara mi you need to do that. kí ni òfin tó dé ìjọba ìdí ni pé tó bá deliver message yẹn fún wọn ṣọ́gbọ́n tí mo sọ brother mi tó bá deliver message yẹn tó ń tọ̀ wọn wá padà gbà for example tó bá ka kúrò. ẹ̀mọ́ kúrò náà sọ pé tó bá fi ẹ̀sìn ẹ̀lẹ̀ kẹ́ pa ẹ bá a dá sí ẹ̀ náà ẹ bá a dá sí ẹ̀ náà. ó ti ẹ̀kọ́ conclude lórí ẹ̀kọ́ ọ̀dẹ̀ ìṣẹ́gi àná sí pàtì ìdọ́wọ́ náà. ó ti dá ẹ̀kọ́ tó ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ìṣẹ́gi wọ́n ì tí ṣù wọ́n ì tí ṣù ọmọ yín dájú. ayé ti di ayé technology sí ayé ti di ayé technology arabu translate nìkan ó translate nìkan ó fẹ́ fẹ́ aréyàn tó translate tó jẹ́ arabu ẹ wọ́n sọ pé I need scholar kan I need èèyàn kan tó ní ṣàlàyé ayé ti di technology na what is evolving ẹ sọ pé I need èèyàn kan àwọn alábẹ́ bí mi béèrè. tí n bá mọ̀ yìí pé ẹ̀yin lẹ́tí sọ̀rọ̀ jù látàárọ̀ ẹ̀ka náà sọ̀rọ̀ ká bí ní béèrè. tí ọmọ when I came here I saw only you abi kálí mo wọ̀ pé irú involvement báyìí mi ò like argument. kò ń ṣe argument àwọn àlàá bí inú ló bí ń béèrè question náà ó ṣe ìdá aláàdì yẹn náà pẹ́ẹ́n béèrè question pẹ̀lẹ́ ń béèrè question tó bá jẹ́ tí ìwé rẹ̀ là ó kàn ṣe. àwọn béèrè question ms náà béèrè question ṣé with one mi ò bun yín ọ̀rọ̀ tó ń bí ṣe ti èmi ṣe ń bá ọ̀rọ̀ rí báyẹn sẹ́yìn náà ó mẹ́ta ó béèrè question ó bá mi sọ nígbà tó ń bá mi jà ayé ìjà tẹ́ mọ́ rẹ́dí from nowhere ó bí ẹnu ó wà pé láti exercise yìí nígbà tí wọ́n bá ìwà bá mi pé kí n jẹ́ ká lọ béèyàn kan tí bá ní máìlì pé ó tọ́ mú òní gbà mi ò ní wulẹ̀ wá but èmi wò pé kí ẹ lọ try best mi tó bá gbà that's it tí ó bá dẹ̀ gbà that's it. ṣé brother o ti ọdún sábà tí mo bá ẹ sọ. mo ní question tí mo fẹ́ béèrè lórí question tí mo ti béèrè alákọ̀ọ́kọ́ a lot of questions wà but mi kò fẹ́ kó má dàbẹ̀ ní pé ìgbà tí ní kọ́lá ní wàá iṣẹ́ tó sáwà mo ṣe ní pé kàn béèrè question tí wọ́n àwọn question key point question tó yẹ pé ó really touch mind wọn ṣe ti understand okay let's listen olóró kan tẹ sọ tí mo pick at that particular point. ọ̀rọ̀ ìta wá fẹ́ kó yanjú báyìí fẹ́ pé a fẹ́ jọ sọ̀rọ̀ ni it will be both of you no interaction at all. okay see why. it's like pípé ọkùnrin ẹ̀ ń kọ́ mi. miss cat almashabi 119 níbi tí wọ́n ti. àdìsí ló yẹ kó tiẹ̀ sọ́dọ̀ àbẹ̀. ṣé ká padà sínú Quran orí apá ìjọ Quran 869 níbi tí Allah ti ń sọ pé Muhammad ẹ máa enjoy gbogbo nǹkan tẹ́ ti gbà lọ́wọ́ àwọn sẹ́lọ̀ kó wá láwùjọ ogun ẹ máa enjoy ẹ̀ láàrin ara yín pé but tẹ́bá ti pín láàrin àwọn ní ìgbà tó wá dé 70 ó wá sọ pé ìjọyìn sọ fún àwọn captive yẹn tó gbà nǹkan lọ́wọ́ wọn tó wà nínú ìgbèkùn lọ́dọ̀ ẹ̀ tó wà nínú ìgbèkùn lọ́dọ̀ ẹ̀ pé anytime tí n bá rí inú wọn tó máa yí padà sí mi pé gbogbo nǹkan tẹ́ gbà lọ́wọ́ wọn tẹ́ pín láàrin ara yín yẹn pé gbogbo ẹ̀ ni màá tún dá padà fún wọn. ẹni kẹ́ẹ̀tì kan tí mo sọ kó ṣe sọ fún nǹkan tẹ́mi ẹ̀sẹ̀ kó ṣe ń bẹ̀ kó yẹ kó ẹ má fọwọ́ kàn kọ́ tẹ́ gbà lọ́wọ́ wọn níwọ̀n ìgbà tí n bá rí àti wọn tó máa yí padà sí mi gbogbo nǹkan tẹ́ gbà lọ́wọ́ yẹn tó ní ẹ̀fọn. ẹ máa ṣe everybody máa sọ yìí.